ere aye ko to ma wo le maraba asirin koja nle asirin tin ja firi firi ika modun lo lo dede odede ati morun bina bina igba ti oyin wa si lo ninu ogan se bi adidun la fara oyin to si lo ore wa ola oni pekun lo kan oroku sukusu da wai wa lo ni da keji ewewe eko lori gbara bi awon mejo ni ko le soro bi won tori pe o ti sata osora nile aye yi o ti sora osata atanso kun igbona kaye o ise lora nso kun ile tutu oto ni alapata oto ni patapata oto si ni patapata eyin orun ewe nipa eso won leyin o si ti mo won loluwa ba wi tori pe iro ki se romi won jora won loruko lasan ni Ojelu, Oselu, ati Oloselu aye, Atubosun kaluku won o jora won. Nje iru ewo ni wa temi wa se ni Nigeria. Oselu ya pa si Ojelu gaga bi olori buruku se yato si awon olori re ni. Oselu ya pa si Oselu gẹgẹ bi eni abi se yato si awon eni ta sun ni ani gẹgẹ bi irugbin ta lo se wa yato si egbin gbogbo okiti ko ni wu olu ogan tan gbogbo eku to ba ti run naa ko ni je asirin àwọn ọjẹlú ya pa sí òṣèlú gbogbo ẹni tó bá ti ń funfun kọ náà ni kò yọkú àní gbogbo onírúgbọn sí lọmì kọ ni múmi ní ẹjẹ àfúrá ẹjẹ àfúrá ká má ṣe dá lúrúkọ mọ ṣàpàtì gbogbo ẹyin tó bá funfun kọ náà ni òyọkú ṣe àmọ pé ìbọn ró àrá sì ń ró ta ní ṣaláìmọ wípé ríro méjèèjì wọn ò jọra wọn ṣe ẹ rí i wípé ikú mú ni lọ oorun mú ni lọ ọ̀kan wá mú ní lọ̀lọ́ àìdè mọ́ láéláé ọ̀kan sì mú ní lọ àsìwá ń dẹ̀yìn àní bá a ṣe ń rún òbí ìlà ṣe ń rún àwùsá lẹ́yìn bá sọ́jú bá wàá mú mi dí nínú méjèèjì ó má gbẹ̀yìn dá wọn lẹ́nu ọ̀jẹ̀lú ni ọ̀n bó ṣèlú ìwọ ọmọ nàìjíríà. Àwọn òṣèlú bó ti ń bẹ nílẹ̀ yìí ni wọ́n ń bẹ káàkiri àgbáálá ayé. Àwọn ọ̀jẹ̀lú bí wọ́n ti ń bẹ nílẹ̀ èèyàn dúdú ni wọ́n ń bẹ nílẹ̀ àwọn èèyàn funfun. Gbogbo ọ̀jẹ̀lú ayé ni wọ́n á pera wọn bó ṣèlú sá o. Àmọ́ bí wọ́n ti jẹ́ bí wọ́n ti ń ṣe lẹ̀dá fi mọ̀ yàtọ̀. Ọ̀jẹ̀lú ń bẹ níṣẹ́ òkòwò, wọ́n ń bẹ níṣẹ́ alákọ̀wé pẹ̀lú. Kódà wọ́n ń bẹ láàrin àgbẹ̀roko, wọ́n ń bẹ lóníṣẹ́ ìròyìn, wọ́n sì ń bẹ lára kéwì náà. Òṣèlú wa ni ó ń bọ́jẹ̀lú kí kálukú ó fi ṣe owó òun ṣàpẹrẹ ohun tó bá jọ àtiwọ́ akẹ́kọ̀ọ́ àtiwọ́ olùkọ́ pátá yẹṣẹ́ rẹ̀ wò. Àwọn òṣèlú lè fún kí ọlá dórí láyé, àwọn ọlọ́jẹ̀lú sì lè fún kí ọlá dórí láyé. Àwọn ọ̀jẹ̀lú bó bá ti wá dé kò tán wọn aṣọ lálá ẹgbẹ́ bàbá wọn wọn fi kò náà bo ẹgbẹ́ bàbá wọn. Àwọn oníṣẹ́ òṣèlú lẹni tí kò rí igún bọ̀rọ̀bọ̀rọ̀. Ṣé bí egungun alátásápá ni wọ́n ní iná ni kó tó fún ni lọ́mọ? Èwo wá ni ti ọ̀jẹ̀lú tí ń fi bí lálá ọ̀ṣèlú tó ń fi kiri mọ́ká ìgbàpọ̀? Òṣèlú ní fẹ́ni tí ó yàn wọ́n wá sílùú. Àwọn ọlọ́jẹ̀lú làwọn ti rí pé tipátipá dandandan ni wọ́n fẹ́ jọba. Kàkà kéku tí wọ́n mọ́ sì jẹ́ ṣèṣe wọn kúkú fèrè ṣàwàdànù. Kòtókòtó ní sọ́lọ́jẹ̀lú ayé kó kọ́gba ilé kárí ayé kò lè tó àfi kó jẹlé ayé run bó bá lè run. Yóò sì máa fọ̀rọ̀ ìdìndì ju bojú gbogbo mùjúmù wà. Àwọn gan-an lápá mọ́ olówó wípé tó fipá gbowó. Àw
awon la ko iwo ba wi pe ko mi ti ta ti ta ko ba le o le ba ti ja ko le ba dogun dode ni o le wa ko taya to ma ti e ko sawo gbo lo arije ni madaru lo loje ilu eniyan. Awani to ti kan fe gba ni to ti wa nfe pa ni awani to lohun o pelu mo to ti kan gbe ilu eta ani to ti fe fun yan lowo to ti wa nko konta ilu ejeun ma so oselu de gba oko ma so se patapata dogun ilabe won ni o pale famo ile iwe awon oloje lu gbowo ile eko koko ile tara won ni gbowo wa kojo bi eye oko oje lu gbowo ati ogun ilu owo wa dowo won arogun gba. Awon amuku eniyan ti mu ni leje lala ise awon ise ojelu ni mo n pe hun awon aje to ni ma etiyan fojo ola awon ojelu olode apapin namo namo lala imu atori awon aje loju onile awon ekun paran nikan fi je won be nu elesin igbagbo won be laarin musulumi won be ninu elesin ibile awon ojelu elesin won okukuru ju tori olohun ode mo kanta won nitori pe tori owo ni won se silu oba ojelu akewi asoro ta ewewe ise to ba ti lawo lo lojo ti toro ojelu sise nitori oni oloselu se to ni tola mo se ati won ni ojelu sise nitori abo ara won nikan awon oloselu nikan ti se tara won mo tani to tun bo leyin ojelu wa ni an boselu kaluku o fi se owo ohun sapere ohun to ba jo ojelu ni o n boselu iwa ma Nigeria ojelu a ma na nara pupo papoju loju araye won a ma na ori biribi falagbe loju agbo nitooto lojelu a ma paka fonibara wọ́n ní ti olóṣèlú ayé tí wọ́n bá náwó tí wọ́n bá lágbe oníbàárà bẹ́ẹ̀ tán láyé wọ́n á wá fún wọn níṣẹ́ ọwọ́ wọn ṣe àní kálágbe oníbàárà ó lè bá àfọwọ́ ṣe jẹ fúnra ara wọn wọ́n tún wá ṣe ètò ìrọ̀rùn fọjọ́ iwájú oníbàárà kálágbe bẹ́ẹ̀ ó dínkù àwọn òṣèlú ti lówó wọ́n fẹ́ kí gbogbo ará ìlú rẹ̀ ọ́ máa lówó òṣèlú ti lọ́gbọ́n kò sì ní fẹ́ káwọn ará ìlú dòmù gọ̀ òṣèlú ti rọ́nà ìrọ̀rùn láyé kò sì ní fẹ́ káwọn ará ìlú sínú ogun ṣìbálásì ìbòdó pátá ń le pé àwọn oní ti bí ọ̀jẹ̀lú ní lówó lọ́wọ́ tí wá fẹ́ kí ẹni tó pọ̀ wáyé òtòṣì ọ̀jẹ̀lú ṣe bó bá dàrú àtúká olóṣèlú ń ṣe káyé olè tùgbà kó tù sẹ́ni ọ̀jẹ̀lú ń ṣiṣẹ́ ìpè àwọn olóṣèlú ní ṣiṣẹ́ alálùbáríkà òṣèlú ló ń ṣiṣẹ́ sílùú ọlọ́jẹ̀lú a máa fẹ́ kí gbogbo ìlú ó sì ń pa ni ṣe rí i pé gédégédé ni wọ́n ya pa orúkọ lásán ló jọra wọn owó ńlá ńlá lọ̀jẹ̀lú ń wá kíákíá orúkọ rere lolóṣèlú ń béèrè pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ afínjú ni ṣukọ ọbùra ìra ìsílẹ̀ wura ta ni ọmọ wípé iṣu tó ní kàlá nìkankanrán ta ni ó lọ láàrin ìkankanrán tí olúwa rẹ̀ ò ní lè farapa ọ̀jẹ̀lú ń pani sáyé yìí ni olóṣèlú lẹni tí ń gbà yàn là ǹjẹ́ ni mo gbọ́ ọ̀jẹ̀lú ni à ń bóṣèlú wí fún mi ọ̀rẹ́ mi nítorí pé ọgbọ́n ní pẹ́ kí wọ́n tó ranra wọn wèrè kí pẹ́ kí wọ́n tó ràn yàn. Awada awon awada kiki etan
ja fikan fikan ika modu lo lo dede dede a si mo mu bina bina o ti dere ni oyin lo si lo ninu ogan se bi adidun la para oyin to si lo ola oni pekun lo kan orogun da wai wai lo ni da keje wewe mo sa o agoko ni wa bori are gbogbo ni boya ni bembe ni bori awon opo ilu ologuro nso lasun lasun bi atare ni won ni niyi awon atare dakure gbe nso bi asan ni won o le dudun asan ojelu le nile aye yi oloselu ni oni le aye leni ti o lorun nitori abidun ko le lori asiki to bi Sunan ya fi kudi orukọ lojo wa bora mo bo kun ika